ti mọ̀ bí wọn ò bá lè gbé Adékọ́lá ẹ̀ ní ìpínlẹ̀ lógúnlógún òde tí bí gbogbo ẹ̀ tó ń kọrin. Gbogbo pèdèpèdè tó bá foríkì Yorùbá jẹ lónìí Aláàjì àgbà tiwa rèé. Bàbá borí ibà lọ́wọ́ ẹ̀yìn Ìlà Ọ̀ràngún ọmọ Ògóyè Kọ́lá. Ìlà Ọ̀ràngún ọmọ agbógun agoto Ìlàládé wà bàbá tẹ̀lé okó rádé. Ọmọ akúkọ gàgàrà lórí ọ̀pẹ̀rẹ̀ elétéńté. Ó kọ́ sájèrè ó sì ọ̀lára tọ̀tọ̀. Ilé ọmọ òpin ìgòpin láwo bàbá yín àpín látàwọn àsìgbè ègùn. Ilá wa ń solóko oògùn ń bẹ̀ lájà tó ń rọ̀ dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀. Bàbá yín ní kábí lájì yan. Bàbá yín wá ní kámú ògùn kábí wọ ọmọ ládàgbà. Ilé ọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ ẹgbà gèdè. Àgùntàn láti jẹ lẹ́sẹ̀ ẹ̀yàrá. Òǹtà bí ń